àwọn baba ńlá wa ti ń ṣèjọba ń bí. bẹ́ẹ̀ni wọ́n ní làákàyè tó ń lò. ètò ìṣèjọba wa gan ló dàbí ẹni pé àwọn òyìnbó wọ́n jí lò. ní ṣe àwò. bẹ́ẹ̀ni. ṣe rí a ní èyí tí wọ́n pè ní ọba. bẹ́ẹ̀ni tó jẹ́ ló wà lókè pátápátá. lókè pátápátá ọba ní ilẹ̀ Yorùbá. lẹ́yìn ọba a ní àwọn afọbajẹ. a ní àwọn afọbajẹ. ẹ mọ àwọn afọbajẹ nínú ètò òṣèlú tí wọ́n bá sọ pé nínú ètò òṣèlú àwọn tó rí di gọ́fìmẹ̀ntì wọ́n ti mọ ipò àwọn afọbajẹ. lẹ́yìn yẹn náà àwọn ìjòyè àwọn olóyè wọ́n wà ní ìṣàkóso tilẹ̀ wọ́n wà nínú ètò ìṣàkóso tí wọ́n ń bá ọba jíròrò. ẹni wọ́n ti fi ṣe olóyè gbọ́dọ̀ jẹ́ ẹni tó lóye. ẹni tó lóye náà ni ìyẹn pàtàkì láàrin ìlú. láwọn olóyè tá a bá ń sọ̀rọ̀ àwọn olóyè ṣàkọ̀tún ṣàkòsì olóyè ọ̀tún olóyè òsì. lẹ́yìn náà wọ́n tún ní àwọn ìránṣẹ́ ọba náà wà lọ́tọ̀. ìránṣẹ́ ọba bí àwọn akọ́dà àwọn akọ́dà ìlàrí tí wọ́n máa ń jíṣẹ́ fún ọba tó bá máa ń rán káàkiri ẹ̀yin náà tẹ́ bá gbé sí ìṣèjọba yìí òde òní ó ní bó ṣe máa ń jẹ́. bẹ́ẹ̀ni lẹ́yìn ìyẹn tá a bá tún wo àwọn ògbóni àbá aláyọ̀ tẹ́ ń tẹ̀lé a. mo ń tẹ̀lé yín. tẹ́ bá wo àwọn ògbóni. àwọn náà lọ́gbọ́n ìṣàkóso tiwọn. ní ìgbà ìwáṣẹ̀ àwọn ló jẹ́ gẹ́gẹ́ bí legislative council. nínú èrè ìṣàkóso tiwọn náà àwọn náà tún lólóyè. wọ́n ní olóyè. olúwo. wọ́n lólúwo. apèènà. bẹ́ẹ̀ ni. ṣe rí ní ètò ìṣèjọba tiwantiwa àwọn ògbóni ló dàbí ẹni pé wọ́n jẹ́ legislative council àbí. bẹ́ẹ̀ni. àwọn ilé ìgbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀ náà ti máa ṣe gbogbo òfin tí wọ́n bá fẹ́ ṣe àwọn ògbóni ló máa ń ṣe gbogbo ètò tó bá fẹ́. lẹ́yìn náà wọ́n tún ní àwọn olúwo àwọn lára olóyè náà nù wọ́n ní àwọn olórí wọn. apèèyàn náà ara oyè ibẹ̀ náà ni. bẹ́ẹ̀ni. alẹ́ èkó olúwo apèèyàn ọ̀la apèèyàn ọ̀la èkó olúwo. ṣé wàá rí ibi tá a wá ń lọ gan-an ni wípé lára àwọn olóyè gangan láti rí àwọn Báṣọ̀run Akọgun Balógun Báṣọ̀run Akọgun Balógun àwọn oyè ogun nìyẹn tó máa ń dáàbò bo ìlú. àwọn ni wọ́n mọ bí ọ̀rọ̀ ogun Ọlọ́run já rógun o bí ètò ààbò ìlú yóò ṣe dúró bó ṣe máa dúró. Àbáláyọ̀ mo ń gbádùn yín. ṣé mọ̀ pé tí lé abẹ́ Balógun náà àwọn òun náà tún làwọn olóyè. òun náà tún ní àwọn ìsọ̀rí tí àwọn ìjòyè tí wọ́n ń pè ní bàtálíọ̀n àwọn olóyè bàtálíọ̀n. bẹ́ẹ̀ ni. òun náà tún ní àwọn ìsọ̀rí tí wọ́n tún ní oyè. wọ́n tún ní. táwọn náà tún ń ṣe kárí ní abẹ́ wọn. ṣé wá rí ní abẹ́ ìṣàkóso àwọn ológun tá à ń lọ bàbá Aláyọ̀. mo gbádùn yín. wọ́n ní tí wọ́n pè ní olófòófó. ìyẹn ló jẹ́ bẹ́ẹ̀. láyé àtijọ́ ẹ rí i pé àwọn baba ńlá wa wọ́n máa ń kọ́ ilé ìṣọ́ gíga kan. wọ́n á kọ́ ó máa lórí òkè téńté. wọ́n á kọ́ ilé ẹ̀ṣọ́ gíga yẹn tó jẹ́ pé gbógun bá ń bọ̀ nsàlẹ̀ àtòkè ni wọ́n ti rí. àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé lórí òkè yẹn òun ò ní kúrò ń bẹ̀. bẹ́ẹ̀ni. àtọ̀sán àtòru àtàárọ̀ àtàjì dundun o orí òkè yẹn náà ti máa jẹ. láti máa dáàbò bo àwọn tó wà lẹ́yìn. wọ́n á máa wò ó. bẹ́ẹ̀ni. tí nǹkan àjòjì kan bá ń bọ̀ wọ́n á mọ̀. bẹ́ẹ̀ni wọ́n á mọ̀ tó bá ti yẹ pé ìkànnì tí wọ́n á kojú ní ìgbóná gbòòrò wọ́n á bẹ̀rẹ̀. wọ́n á ti mọ̀. wọ́n ti ní àwọn ọ̀nà tí wọ́n ń gbà bá ara wọn sọ̀rọ̀. wọ́n ti máa ṣe é tá a ga fíò. àwọn baba ńlá wa láyé àtijọ́ la ti ń sọ yìí o. bẹ́ẹ̀ni. àwọn ọgbọ́n ìdáàbòbò tí wọ́n máa ń lò ní ìgbà náà tí wọ́n fi ń dáàbò bo ara wọn lára ẹ̀ ní pé wọ́n á ṣe ilé ìṣọ́ gíga ni ó máa ga. lẹ́yìn náà wọ́n tún máa ń ṣe àwọn etí ọba nílé etí ọba lóko
wọ́n máa gbọ́ tó ń kó tó bá gbọ́ bẹ́ẹ̀ ni wọ́n á jẹ̀bi tó kábíyèsí létí. wọ́n máa kó àwọn alamí sí ìgboro. bí kábíyèsí lọ lórí ìgbà náà. àwọn alamí yẹn ó lè dírẹ́sì jágajàga. bẹ́ẹ̀ ni. ó lè wọṣọ bíi kíní. ó lè wà ní ọtí. ó lè mọ ọmutí káàkiri kó mọ mẹmu káàkiri. ó lè mọ kóbìnrin. àwọn alamí lè jọkùnrin ó lè jóbìnrin. tí àwọn baba ńlá wa máa ń lò nígbà ètò ìṣèjọba wọn. lẹ́yìn àtijọ́ bàbá wa náà ní ọgbọ́n inú bíi kí wọ́n pera wọn jọ àwọn olóyè tẹ kọ́kọ́ dárúkọ àwọn olóyè ogun bíi Báṣọ̀run Balógun Akọgun yẹn kán pera wọn jọ kán wo ọ̀nà wo náà fi lè dáàbò bo ìlú yẹn nípa ṣíṣe ètùtù sínú ìlú wọ́n wá lọ ṣe sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú tó yẹ pé ibì kan ò ní lè wọlé bí wọ́n gbọ́lọ́dẹ o wọn ò gbọ́lọ́dẹ sí ìlú o ibì kan ò ní wá odókèrè rere ni ara ọ̀nà tó fi ń dáàbò bo ara wọn nìyẹn kò tọ́ síbẹ̀ o wọ́n á tún wá rí wípé ní àdúgbò kọ̀ọ̀kan wọ́n ní ìpàdé wọ́n tún níyan olóyè síbẹ̀ táwọn yẹn náà tún máa ṣe ìbójútó àdúgbò wọn àdúgbò wọn tó bá ń bójútó yẹ kò ní sí àǹfààní fún ẹnikẹ́ni tí wọn ò mọ̀ láti gbàbọ̀dé wọlé. láti wọlé tí ẹnìkan bá wọlé gẹ́gẹ́ bí àlejò kíákíá ni wọ́n mọ̀. máa mọ̀ ṣé tẹ́ bá wo àwọn ìlú kan ọ̀rá ìgbómìnà jagunjagun kan nígbà tó rí pé ogun yẹn pọ̀ ó wá gbẹ́ gòtò gìrìwò ó gbẹ́ yàrá ni ẹ̀. ó gbẹ́ yíká yípo gbogbo ìlú. ó wà ní ìṣànà. tó jẹ́ pé òkè yẹn ń bẹ ń bẹ ní Ìkàrẹ́ wọ́n ń pe jagunjagun kan ní Agolo. Agolomọlódò. tó gbójú dáadáa tó gbóná gbé. Agolomọlódò yẹn náà jẹ́ àti ẹ̀ máa mú tán ìwà tógun bá ti dé Agolo yẹn ní òkà kan tọ́gbọ́n tó bá ti fi gbálẹ̀ á dẹ̀ máa gbẹ́lẹ̀ káàkiri gbogbo ìlú tó jẹ́ pé gbogbo àwọn ọ̀tá ọmọ jì sínú kòtò yẹn. ara àwọn agbára tí àwọn baba ńlá wa ń lò ń gbà náà nìyẹn. ìkan náà wà ní Iléṣà wà wáyé tó jẹ́ pé wọ́n gbé yàrá yí ìlú ká ni tó jẹ́ pé nígbà tí àwọn ogun wa ń kó Ìjẹ̀ṣà àwọn bàbá wa jókòó àti àwọn ẹ̀yà wípé kí ni wọ́n ṣe fẹ́ ṣe o obìnrin ló dábàá wípé kán lọ wọ́ èkùrọ́ ẹṣin náà máa ń gùn gbà yẹn tó fi máa ń ja ìlú lógun kán lọ wọ́ èkùrọ́ kán lọ kó kán gbẹ́ yàrá ńlá wọ́n ti gbẹ́ yàrá ńlá tó tọ́ pé kùrọ́ sí jẹ́ pété kó bá ti lè wọnú ẹ̀ pẹ́rẹ́ kò ní lè jáde mọ́ bí wọ́n ṣe ṣẹ́gun àwọn ọ̀tá wọn nìyẹn. wọ́n ní nípa ológbòjìgọ̀lọ̀. wọ́n ní ẹ̀yin àgbà wọ́n ní ẹ mọ̀ jobi tó gbọ́ ẹ jobi tó gbọ́ wọ́n ní ẹ mọ̀ láya méjì rọ̀gbà láya méjì rọ̀gbà adé fún ológbòjìgọ̀lọ̀ tí ń ṣàwórì ìlú àpà ìdẹ́gọ̀lọ̀ ní máa lọ gọ̀lọ̀ ní máa bọ̀. kí ló ṣẹlẹ̀ nípa ti ológbòjìgọ̀lọ̀ yẹn ni pé nígbà tó dé ìlú àpà ni òun náà ló dá ifá ó ní ẹ̀ ṣe àgbo ìkòkò àgbo sí àwọn igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú tí ogun bá ti dé ẹ wá ṣe ṣaṣara kíní yẹn máa ń dàbí kókó tó máa ń túlẹ̀ á wá dàbí ìgbálẹ̀ báyìí tí wọ́n bá ti túlẹ̀ bí ewé ọ̀ṣọ́kọ̀ tó pé ẹ wà mọ́ ti ṣaṣara bọ́nú àgbo ẹ̀ mọ́ fi àgbo yẹn wọ́n ewé àti kókó àti igi gbogbo ohun tí àgbo yẹn bá ti tàn á paradà adéyàn ni náà wà mọ ọkọ ni ẹ wí fàlejò kó lọ ẹ ti ṣaṣara bàbó ẹ àwọn agbára ìgbanidà àwọn agbára ìgbanidà. ẹ̀wọ̀n ẹ̀sìn yìí ni ló ṣe àkóbá fún Yorùbá ẹ̀sìn àtọ̀húnrìnwá tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí táwọn bàbá ńlá wa ẹ wo ọgbọ́n burúkú táwọn òyìnbó yẹn tí wọ́n lò láti gbé ẹ̀sìn wọ́n rí i pé ní apá ìsàlẹ̀ ń bí wọn ò ní gba ẹ̀sìn Lárúbáwá náà ti gba Òkè Ọya lọ nísàlẹ̀ bí wọ́n gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ́n gbé wọlé wọ́n dọ́gbọ́n fi àwọn ẹ̀sìn yìí táwọn bàbá ńlá wa tó bẹ́ẹ̀ tó yẹ pé gbogbo àwọn agbára tẹ̀ ń sọ yìí àwọn náà mọ̀ pé wà wọ́n gbà á wọ́n sì ń lò ó. gbogbo agbára yìí làwọn òyìnbó gbà lọ́wọ́ wa táwọn náà sì fi ń dá gbogbo ara tí wọ́n dá. ààbò ara ẹni ni ààbò ìlú ṣáájú ẹ mọ̀jà ẹ kọ́kọ́ dẹ́rù bara wa ẹ já gbà pọ́lọ́ ní aláàbò wa àwa náà ká wá dáàbò bo ara wa ládùúgbò tá a bá wà ẹni tá a bá kó fìrí ẹ pé kì í ṣe èèyàn wa ẹ já fẹ̀sọ̀ pé o alàgbàdàkùn wá ìwọ̀dà ń bí bóò ní tiẹ̀ ládùúgbò yìí o kì í sọ̀rọ̀ ìjà ẹni tó bá ti wá sọ pé òun ò ní rí kíní dákun o
ẹ pé àdúgbò jọ. Tẹ̀rí ẹ rí pé àwọn bàjẹ́ fóònù àwọn bàjẹ́ àwọn tó ti ń ba nǹkan jẹ́. ẹ rí kó tiẹ̀ ti dínkù. Ọ̀pọ̀lọpọ̀ àdúgbò. Wọ́n ti sá lọ torí wọ́n mọ̀ pé àwọn yẹn gan ibẹ̀ ní àwọn kinní gbà wọlé. Àwọn àtìláwí ibi tí wọ́n gbà wọlé nìyẹn. Wọ́n á ti máa fi ọgbọ́n wọlé wò. Wọ́n á fọgbọ́n wọlé wò gbogbo àyíká ilé. Láti ti ran àwọn èèyàn wa lọ́wọ́ fún ààbò ara wa. Tá bá ti fẹ́ sùn ká wo àyíká wa. Ohun tó bá léwu bí àáké bí àdá bí irin ká rí pé a kó wọn kúrò bí a kó wọn pamọ́. Kó mọ̀ jẹ́ pé àwọn ló máa tún kọ́ olè wa jà fúnra wa. Lábàárọ̀ Ọlọ́run olè ò ní jà wá o. Tẹ́tẹ́ rí láyé àtijọ́ àwọn baba ńlá wa gbà lára èèwọ̀. Ayé àtijọ́ gbà pé àáké ò gbọdọ̀ sùn ta. Ìdí tá àáké ò fi ń sùn ta ni pé fún ààbò ara wa. Bàbá náà ni. Kì í ṣe pé àáké ṣe bí irin náà ni ògùn ni wọ́n gbàgbọ́ pé tí àwọn àtìláwí bá ń bọ̀ irinṣẹ́ àáké tó wà níta ló jẹ́ fún wọn. Lágbára Ọlọ́run lágbára Olódùmarè àní bọ́há o àní bógun lọ. Wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ ròyìn ogun wọ́n ní kì í bógun lọ. Tòròmìnì ládìyẹ ń bọ̀ kó ìmọ̀ ọjọ́ tí alágẹmọ bá sì fẹ́ rìn ẹ̀rùn níjà o. Lágbára Olódùmarè fínígálá tádìyẹ ń bọ̀ kó ìmọ̀ àmọ́ lọ́ọ̀rì àmọ́ bọ̀ọ̀rì àní dẹni tán wá àtàwa àtọmọ àtaya àtẹbí àtàrà ẹni tọ́rọ̀ á kàn tá a kàn wá lágbára Olódùmarè kò ní kàn wọ́n. Kíláàsì Yorùbá o àṣà kan èdè kan.